Ìlú níyà ọmọ l'Agboole yẹn ní orúkọ yẹn Agboole kó wà nílé Ifẹ̀. Tẹ́ bá gbórúkọ Agboole rin ẹ̀jẹ̀ mọ̀. Ilé Olúbùṣe, ilé Olúgbódò Fáṣẹ́kùn, ilé Olúmọgbé, ilé Ọ̀jájá, ilé Ọ̀pá, ilé Ọ̀ní Ìlàrẹ̀, ilé Tìmì, ilé Yékéré, ilé Wúmọníjẹ̀, ilé Olúsí, ilé Òtútù, ilé Ládélàtàn, ilé Lámì, ilé Lógún, ilé Lókòrẹ́, ilé Lúgbadé, ilé Lújùmọ̀, ilé Àgbààgbà níyàgbà, ilé Lúkòsì, ilé Mọ́lódò, ilé Òkètasẹ̀, ilé Òkèlérí Látìbà, ilé Dégẹlú, ilé Déládàn, ilé Awùrà, ilé Bàbásìgìdì, ilé Fẹjájóyín, ilé Gídíògbò, ilé Gógó, ilé Èdú, Ìdú Òkè àti Ìdú Ìsàlẹ̀, ilé Èrèdùmí, ilé Jàrán, ilé Jàgùdù, ilé Lóòdì, ilé Olúróyè, ilé Ọbalọ́ràn, ilé Àdàgbà, ilé Àgìdì, ilé Jésì, ilé Bàbá Àgbìmọ̀, ilé Orímògùnjẹ́, ilé Àká, ilé Akínrìn, ilé Agẹṣinyọ́wá, ilé Arúgbátẹ́sùn, ilé Lọ́wọ́ Àké, ilé Lọ́wọ́ Àdá, ilé Mọ̀kú, ilé Ọba Léjùgbẹ̀, ilé Àpáàdì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ máa bá mi ká lọ nínú fọ́nrán kejì. Ire o. Orúkọ tèmi ni Àṣàkẹ́ Akéwì.